Èyí ni ètò Iri Owuro, níbi tí a ti ń yiri ọ̀rọ̀ Ọlọ́run wò láti lè dàgbàsókè nínú ẹ̀mí àti fún ìtọ́ni bí a ti ń jáde lọ lójoojúmọ́. Ìwé Bíbélì Àjùmọ tí a tẹ̀ jáde láti ọwọ́ àjọ ìwé mímọ́ Scripture Union Nigeria ni à ń lò. Bíbélì kíkà wa ní òwúrọ̀ yìí ni a ó rí nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 11 títí dé 21. Ó kà báyìí: Èmi ni olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere fi ọkàn rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ṣùgbọ́n alágbàṣe tí kìí ṣe olùṣọ́ àgùntàn, ẹni tí àwọn àgùntàn kìí ṣe tirẹ̀, ó rí ìkookò ń bọ̀, ó sì fi àgùntàn sílẹ̀, ó sì fọ́n wọn káàkiri. Òun sálọ nítorí tí ó jẹ́ alágbàṣe, kò sì náání àwọn àgùntàn. Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí, gẹ́gẹ́ bí Baba ti mọ̀ mí, tí èmi sì mọ Baba. Mo sì fi ọkàn mi lélẹ̀ nítorí àwọn àgùntàn. Èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kìí ṣe agbo yìí. Àwọn ni èmi yóò mú wá pẹ̀lú, wọn yóò sì gbọ́ ohùn mi, wọn ó sì jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Nítorí náà ni Baba mi ṣe fẹ́ràn mi, nítorí tí mo fi ẹ̀mí mi lélẹ̀ kí èmi lè tún gbà. Ẹnìkan kò gbà á lọ́wọ́ mi, ṣùgbọ́n mo fi í lélẹ̀, mo sì lágbára láti tún gbà á. Àṣẹ yìí ni mo ti gbà wá láti ọ̀dọ̀ Baba mi. Nítorí náà, ìyapa tún wà láàrin àwọn Júù nítorí ọ̀rọ̀ wọ̀nyí. Ọ̀pọ̀ nínú wọn sì wí pé, ó ní ẹ̀mí èṣù, orí rẹ̀ sì dàrú. Èéṣe tí ẹ̀yin fi ń gbọ́rọ̀ rẹ̀? Àwọn mìíràn wí pé, ìwọ̀nyí kìí ṣe ọ̀rọ̀ ẹni tí ó ní ẹ̀mí èṣù. Ẹ̀mí èṣù lè la ojú àwọn afọ́jú bí? Ìhà wo ni ó wà? Ìhà méjì ni àyọkà òní ṣe àfihàn rẹ̀. Ìhà olùṣọ́ àgùntàn rere tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn, ẹsẹ̀ 11 àti 15. Àti ìhà alágbàṣe tí ó sálọ fún ìkookò, èyí tí ó fọ́n agbo àgùntàn ká, ẹsẹ̀ 12 àti 15. Ọ̀pọ̀lọpọ̀ alágbàṣe ló ti gbòde kan báyìí pẹ̀lú ẹ̀tàn gẹ́gẹ́ bí pàkúté fún àgùntàn tí kò bá kíyèsára. Ǹjẹ́ o mọ olùṣọ́ àgùntàn rere bí? Ǹjẹ́ òun náà sì mọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àgùntàn rẹ̀? Abo nìkan kọ́ ni iṣẹ́ tí olùṣọ́ àgùntàn ń ṣe fún àwọn àgùntàn rẹ̀. Gbogbo iṣẹ́ tí orin Dáfídì orí 23 mẹ́nubà jẹ́ àwọn ojúṣe olùṣọ́ àgùntàn tòótọ́. Fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Jésù Kristi, ẹni tí í ṣe olùṣọ́ àgùntàn rere, yóò sì tán àìní rẹ. Àdúrà: Mo fi ìgbàgbọ́ mi rọ̀ mọ́ Olúwa, ìwọ tí í ṣe olùṣọ́ àgùntàn ọkàn mi. Àmín.